أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على سيدنا حبيبنا رسول الكريم سيدنا محمد صلى الله عليه وسلم أرسل الله بالهدى ودين الحق ليظهر على دين كله ولو كره المشركون ولو كره الكافرون وكفى بالله شهيدا أودي إليكم أن أتعب تحية وأحسن الأترام هو تحية محمدية تسلمية Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ara gbe fun Olorun. Alhamdulillah. Oba won la dupe fun. Oba na, oba ini, oba ola. Oba tin be saju ki bebe wa o to be. Oba tin be nigba ti bebe ti a tun be, bi o ba si bebe wa ma, se lo Olorun tun ma be ni. Oba tin ma ntoju eyan, o na si ni ma fa dan wo kan yan. Adawo le kende laye afiko ni se pelu ti akole tolohun oba omo eyan le ni wosan laye afiko ni se pelu ti tolohun oba adupe fun olohun oba na atike atige ko lo ba alaye lo ran igba muhammad sallallahu alaihi wasallam anabi to je yi pe olohun fun ni osu ramadan olohun fun ni pe e ma kirun olohun fun gbogbo nkan lo fun igba muhammad kaliba ba olohun oba ni dede lo fi je yi pe te ba wa nibi kan te ba n pariwo la ilaha illallah olorun ni si se wo re lo ba na ara ni awon to wa nbe ni awon to ba wo pe sallallahu alaihi wasallam ara nde awon te wa nbe ni to ra nabi ni si se lo allah akbar anabi muhammad na iki olorun ololo ko ma ba o na gbugbo afa ti won ko wa ni ki o ga to ko wa ni we n to fi mo kan ma wa itin be laye ni olorun ba keke tayi awon ti won slaima olorun ba ke won ni keti alikiyama gbogbo ju to nwo mi gbogbo ti to ngbo mi olorun tu on ni abulodo yo da burebe ni kokan wa olorun ni fi wa le gbe yin te lu wa logbo enu olorun ba se daada fun yin gbe yin te ma wa te nkan sara sin tan so olorun ni o awako jazakum law khairan ofin ofin la ba a so olorun ba lele ni ofin o se pataki ke yo ma ke yo de mo se re bẹ́ẹ̀ yẹn bá mọ òfin kò ní lù ú torí gbogbo ẹni tó bá lu òfin òfin ò lù tiẹ̀ padà òfin ni kéńgbé báyìí kó lè bá yé dáadáa for better explanation kò sí ìlú tí wọ́n á dá kalẹ̀ tí ò ní lófin tí ó tẹ̀lé any nation kẹ́kẹ́ ò lè wà láyé without the constitution ààrẹ ò ní òfin tí ń tẹ̀lé the vice president o na ma ni ofin tin tele even governor deputy governor including local government chairman gbogbo won ni o ni ofin won o kan le sadede se nkankan yo lo fi ti won tele ninu three arms of government ta nlo lori lede akoko nbe executive legislative ati judiciary gbogbo won ofin na nan tele ẹ wá rí wọn ò bí ẹnìkan dá kó fi ọwọ́ pa ìdá òfin lójú kó má dáràn òfin ò gbé ló fi jẹ́ pé àwọn bàbá wa wọ́n sọ pé à nǹkan méjì ń bẹ má ṣe é nígbà tó bá fẹ́ sófin ìgbà tínú rẹ bá dún àdòjù má sófin ẹnìkan wá ṣe tó dùn mọ́ ọ́nú wa ni pẹ̀lú tó ṣe wàlúwàlú ìbílẹ̀ náà ẹnì kankan kò tó gbọdọ̀ ṣáájú ẹni mọ́ tẹ́ ẹ bá ti rí mi tẹ́ ẹ bá ti rẹ́ni ẹ ti rí inú ọwọ́ ṣe gbogbo ẹ níjọ tó bá ṣe ń tágbára rí o ká òfin tó ṣe lẹ́hun wọ́n ti lùnú o wọ́n nígbà téèyàn bá ń bínú ọ̀tún gbúdọ̀ sófin wọ́n ti wá ṣe tí ò dá fún wa ní gbogbo ẹnikẹ́ni bá tún ṣerú eléyìí ẹ mọ̀ bẹ́ẹ̀ lórí ni níjọ́ mi ò wà tábúrú rí ó padà ṣerú rẹ o níjọ́ mi ò wà tọmọ rí ó padà fọ́ sínú rẹ o sọ wa máa rúfin jọ́ náà ni. Òfin àwo gan ni rúfin à mẹ́ta ni ni à ń ṣe àgbákò látara òfin lára àwọn tí ń rúfin ẹni àkọ́kọ́ ń bẹ̀ ó ní ẹni tí ó jẹ́ aláyọ̀ àwọn tí máa ń yọ ayọ̀ ní máa mú ní rúfin ìwà ṣe ẹni tó jẹ́ olófin gẹ́gẹ́ ní òru ó lè jọmọ rẹ̀ ó lè jọ rẹ̀ rẹ̀ àwọn tó jẹ́ wípé wọ́n gbà wípé táwọn bá ṣe nǹkan báyìí o àwọn mọ ẹni tí ó tanràn rẹ̀ òfin ìrìnà ń bẹ wípé wọn ti gbé sanbọọdù kan kalẹ tẹ bá fi lérí tó bá fi tanná rẹẹdì ẹdùonù tó bá fi lè tanná yẹlò ẹnjìn yín kò ti wà stẹdì tó bá fi lè tanná green ẹ̀ mọ̀ lọ́ngbà ni bẹ́ẹ̀ nìkan bá wá dé tó bá wọ pé òun lọ́mọ mínísítà
yo koja ni ayo lo je ko rufin o gbagbe tan ba mu o pe hello won ti mu mi o hello wahala ti de o ore governor mo rufin yo gba ko pe ore un o ma fa a ma rufin yo gba pe o re ni se kini yo re ni pe eni to mo po ofin gege ko ni rufin toro gba wi pe yo tabukun e le president ni se ko so pe o fe rufin o fe fi joba lenu e le ri gomina ko so pe o fe rufin yo fi joba lenu eni to mo ofin gege sugbon wa fe se ko mo won rufin o se se ko re won rufin o se se kiyawo won rufin o tori pe awon ni gbagbo wi pe awon yo ni lojo kan kini o be npa iwon be ran to pa lo ba gbe fun omo re meta pe ka won je ebi se npo oju re wa pon e gbo ti so pe a hungry man is an angry man ebi npa oju re pon o sa fun eran be na la won omo yi na won oyo won sa manage lo mo kan ba bo tanu le lo ba ri kini o lo kan toju re pon ha omo yi wa wo pe a ba omo re lo lu ni se ko da kini mo lo ba kini ba fora lori sorry don't cry yo in fora kini lori kini ti oju re pon awon omo kini inu wa bi en pe ah awon fa were ya ah kini ni kun fi lele o ni fi lele ko da mi mo omo ba lo ni lo ba lo mu egba wa o lo fe lu omo gba pe won wa pa ya won lekun egba ti mo nje ti baba re ba to ba se nti o da ti baba re mo fina lo ba lo mu wa lo megba baba re pe o fe lu npa loni e wa pa ya yin lekun oju re ti wa pon ibi si ni npa kini lo ba nwa daddy mi where is your cane you know clarification say I won't use it ani ki lo ba bise wa ni is one animal kini no nbe ni ba kiari to duro awon me de ti na wa sun ko oju re pon mo wa wo pe cane na eh asoro mo di o ma odi iye lo ma sa ava la ila ila awa ni ha o lu eran oju re pon omo re na isolo a o ton ategba atomo ne ba lo nigba ti won de backyard ti won kan kini baba o ran ti ko bata ko ran ti gbo magande gbe yo ko bata omo na ba sai de lo gbe kini daddy nsa fun kini wa so fun omo re yi pe se ri wi pe oro mo di omo yen ni o ma odi amo ba be o lo damo se ri pe o lo nisin itumo re ni mo fa to je pe awon alagbara o kin fe si agbara lo fe le ti olodun ba fun ni la kai ama awon ti won tele awon gangan de mo nsi agbara lo ala okonu lara awon ti won mo nsi agbara lo ti mo nte ofe loju elekeji nbe hubul hawa ife nu ama je ke yin o si ofe lo ama je ke yin o te ofe loju mole mo se kini yin se tabi ogbe agbanju kini a se bayi ni ta ba se ko se nti o mu a baba da o ko se nti o si a la ilaha illallah eleketa nbe inira mo mu ni rufin ah olodum farania beye ba ri inira eyo se to ye ko se beye ba ri inira eyo tojubo ti o ye ke yo tojubo e wo covid 19 to sele yi kolohun la wa ninu gbogbo awon ti won ti lugbadi aisan ata won ti won lugbadi aisan na kolohun la wa nbe ah eni ko ma jade stay at home e de providing ti won je ti nira ba po ju won jade won rufin tori inira ni gbogbo ti mo wa so yi e je wa ka para sodo olorun oba tani wa muhammad sallallahu alaihi wasallam a so pe ofin sofin na nbe lodo olorun ofin olorun gan la te lojumo re lo je ki wa lode gbo agbaye bayi abe mo pe ofin olorun oba lati ranjumo ni nti o ye ka se ati se a so nbere pe eri ti o ba sofin nation ti o ba sofin yo provide gbogbo ta won mo awon ti won je olori le lori won ba fe gbogbo n ta fe olorun ti se fun a e je ka lo wo quran 2 verse 30 ni tolorun ba nso fun gbogbo awon malaika ngba to fe da wa wi pe o fe da awon eniyan sorile a malaika ya yo re e ma da won o mo teje ara won sile o mo se nti o da won mo se won mo so fun ara won won mo para won lekun won ni se nti o da fun ara won awa si ni awa nsin o olorun ni kini si inni ala mo ma la ta la mo mo te mo e ma da si e ma da si olorun gba tolorun wa fe da wa tori wipe o fe se fe nu nta fe o fe se fun wa wa allama adama gba to wa ma adama tan to da adama tan o wa pa adama si koro wa allama adama atma kullaha o wa pe adama pe to ba ti do la e se danwo ama tin bi olere lola oni o eleyi kola mo ni nje eleyi iwe ni
o wa pada mo si kon re ngba to da tan o wa bi le gbogbo ti bi ole lola ni o ese exam lola igu ata won malaika o eleyi kolamu ni eleyi bairo ni eleyi iwe ni eleyi ile ti ba tin bi ole ni omo da won ma gbagbe o summa arada al malaika le ngba no wa ko diso o malaika ngba to dijo keji abbi uni bi asma'i aula in konton so de kin o ya e ma da gbogbo ti mo kakale o ya e ma da ko re to ba pe olododo ni ha ni 32 won la mo nkan kan ni verse 32 surah tobacco quran 2 verse 32 won la mo nkan kan fi to ba fi ma a teleru ti mo leyin gba na olodun wa ko yu sadama o ni adama te ni mo de ri pe mo ogbo nkan ju yin lo adama o ya ma da ko won ladama ba da ko re eleyi bairo ni eleyi iwe ni eleyi ni ile ni e wo fe tolorun ni si wa o ti so fun leyin o leyin gba na olodun wa ni is judule adama gbogbo e malaika te ti saju re o ye furi bale fun adama verse jadu gbogbo won de furi bale illa iblisa afeni to lu fi olodun ta lo lu fi olodun o na ni kini o esu eni eko eni egbe ojo ke iwa ke pe lo wo sodo olodun in to olodun ti so fun e wo fe tolorun ni se olodun wa ni e wa o wa ma khalaqtu lil jinna wal insa illa liya'budun bi mo se wa da yin da yin lasan o ofin mi re o e ma sin mi awa ko awa bere si ni lu fi olodun a fi ayo a fi lu fi olodun gbogbo kan lọlọrun fun wa a yọ ni system of the body wa ori ba kan na ni bọlọrun ba fi akando lasan da wa oju osi ma sokan ki lo mu akose ta n pariwo ori ko ri nfa ese n dun asi n diwo mo ri pe n ti mu mi lori fifo ọlọrun wa wo pe ah eyin ọmọ mi eyin eru mi eyin eru mi ni n wa n wọnu elekeji nbe ọgbọn agbanju o gbo awa ife enu n tun da alamu awo ni da alamu awọn lori esin ti n da alamu àwọn olórí ẹ̀sìn ni bọ́lọ́run ṣe ṣẹ̀dá wa àtẹ̀lé níbi ìfẹ́nu ni ọgbọ́n àgbọ́njù ló ti jáde àyìn tí mo èmi ni mo ṣe ẹni tó mọ ọlọ́run ọba náà ni tó ń ṣe àwọn àfáà tẹ́mọ̀ pé ọlọ́run ọba ò fẹ́ nǹkan báyìí àwọn gan-an wọn rúfin àwọn pastors àwọn traditional leaders tí wọ́n mọ tọ́lọ́run ọba ò fẹ́ àwọn ni ẹ̀sìn tọ́lọ́run fẹ́ fún ẹlẹ́kẹta bẹ́ẹ̀ ó ní ìnira ẹni tí ó gbébọn sí létí tí ẹni kó máa bá ìyàwó ìyàwó sùn yóò ṣe é torí pé inú ìnira ló wà ẹni tí ò rí hàláàlì jẹ tó bá rárá mú sí kò ní jẹ ni ọlọ́run mọ̀ fara ní ẹnì kọ̀ọ̀kan wa ló fi jẹ́ pé gbogbo tọ́lọ́run bá fẹ́ ẹjá ṣe o ohun tí n bá wá sọ fún pé ẹsìn báyìí ẹsìn mi ẹ tọ́jú mi gbogbo tí mo bá fẹ́ ẹ máa ṣe tẹ́ ẹ bá ṣe yóò wà mọ̀ wọ́nu wa ìgbà kan ó kọ́kọ́ fi igi ó fi ṣe pàṣán fún wa àgbọ̀ bóòlù ẹ̀ fi ṣe pàṣán fún wa ló fi bá wa wí igi mi ó sujud igi mi ó forí bọlẹ̀ igi mi ó kọ láìláìláìlá o ìgbóyà àpáta kọ láìláìláìlá o pé àní kò sí láìláìláìlá o kò sí níwájú kò sí láì kò sí lókè kò sí lókè àfi ọlọ́wọ́ bá láà ẹ padà sọ́dọ̀ ọlọ́wọ́ bá àtúngbọ́ ìgbóyà ó wá bọ́ àrè ẹranko ẹranko kọ́ àgbọ̀ àrílára ẹja adìẹ gan òun sọ pé ẹ máa kírun adìẹ tó pariwo láìláìláìlá o síbẹ̀ àtúngbọ́ nígbòyà lódì pé ọmọ ènìyàn gan wa ń sọ a rí ọmọ tuntun tó yẹ pé ńgbà tí wọ́n bí èmi fojú ara mi rí báyìí nu tó ní wọ́n gbé wá sọ́dọ̀ mi aláwù jáde lórí rẹ̀ aláwù ó wù jáde lórí ọmọ tuntun ọmọjọ́ mẹ́jọ tí wọ́n fẹ́ sèkó mọ́ rẹ̀ wọ́n fárun orí rẹ̀ báyìí náà bá aláwù ń bẹ̀ ìgbóyà wọn tó bí ọmọ mi ìgbà tó ń bọ̀ wá sílé ayé ó di alukurani ó di alukurani ó di mobile lọ wá sílé ayé ó di alukurani ọ̀rọ̀ ọlọ́run kí ló fi ọlọ́run tó ju kurani lọ kí ni constitution ọlọ́run tá a mọ̀ tẹ̀lé tó ju kurani lọ síbẹ̀ àmọ̀ tó ń bọ̀ ẹja lọ sínú quran 2 verse 155 alukurani wàlá nàbìlúwà náà kò mí ṣe é alukurani wàlá nàbìlúwà náà kò bí ṣe é mìnàlẹ àwòfẹ wà jo é wà nàkìsẹ mìnàlẹ àmúwálẹ wà àfọsẹ wà sàmọrọtì wà bá ṣeré sọbìrì and we will surely test you look at the quran he said we will surely test you with something of what of fear the second one hunger the third one loss of wealth the next one lives and the last one is fruits ẹgbọn dalu kwani wi o ni wàlá nàbìlú wàlá kò bí ṣe in mineral aofi tí n bá wá báyìí wi tí n bá báyìí sọ̀rọ̀ tẹ́ ẹ̀ bá gbọ́ ìyẹn wà fún yellow card kí ni yellow card ti ń fún yín mineral aofi nínú ìpàyà ẹ̀mí ọlọ́run ọba ìpàyà ọlọ́run lẹ́ńtú
only 200 million you are me your kadadi nbe awa ma beru COVID-19 e ma bowo e ma kisi e ma di mara yin a ma paru eh awon 20,000 to ti ku awon 15,000 ti ku kan mo ti lugbadi esan eru wa ma ba wa a ma sai lotun a ma sai losi se ma fe yabole ibikan aisan me to ti jade o antivirus kini kan kan eru wa ma ba wa a ni okan wo ni papo mi le ofi ninu paye olorun ba a ma damu a ma paya eru ma ba wa a wa ma beru eh even too much fun a pe to ba di jo ngbe dale kiyama yo nira o abi ka sumo tolohun o abi ka gba folohun o abi ka ma fi tolohun ba le o ngba ti le aye ri bayi awa nberu ha beda se beru o si beda se beru aisan beda se beru ofo to ba se be la da beru olohun boya ki ba ti se ni ta wo na boya ba tin sare ka kiri be la ba fi be beru olohun o se se ka ma re ni ti o wo na beda ba ba se beru o si ba se beru COVID-19 ba se beru coronavirus ewu lati bi epidemic to fi di bi pandemic won ni bo ba wa ni ajakale arun ti o ba ku ni ilu to wa epidemic nu an to ba ti le kuro nbe o ti di pandemic ti ba fi wa ni se wi pe awa nberu ba won o ye ka pada sodo olohun ba ni o ma ko za ma la mu ya rabbi ma ya ra Allahu ma yadinu ilayhi man nawa egbo afi la kai ni won so pe to ba wo in tin sele ni isin to ba fi judge in ti o sele lojo waju o se dede omo to ba ri tin ta ti kekere tin tuoya tin do papo o ti mo igbe kini o radio ni kini o ya e to ba ye pe in tojo yan je mu fun gbare o so gba lati keke o ti wo pe omo yi o doctor lo ye ko se ma koza ma lam yara obi ma yara ara o ma yadinu ilayhi man nawa so ba se be ba se paya ba se paya COVID-19 ba se paya aisan e ja fi be beru olohun eyan ja para si waju olohun e ja sumo olohun e ja ma se ti e ma ja beru nto olohun ba da olohun ba to da nkan ni e ja beru I ma beru olohun ba gangan ni o je ka pade olohun ba ndada ama I beru olohun ba wala ni I beru e fitina ni o ti wonu wa o ti fun an yellow card o ti fun an gbogbo nto ye ka ma atele o ọpọlọpọ ni ma se la ilaha illallah afa ni mi in se tolorun so de no you need to give a total submission to the will of almighty allah submit yourself to him ju gbogbo nto ba fe le fun tolorun ba se tolorun ba eyin le wo ka fi ese le ma sun mese ma sun mo gbogun ti o ba ye ko sun mo in to ba ye ko sun mo oni o sun mo leyin gba na wa le ju e e wa ti ayin mo le eni le jade en le lo bi se ora je yin yo wa dorikoro wa le joyi ebi o wa tele se bi o ma pa stay at home without food a hungry man is an angry man se ni ti o ba jeun saro nini se ni ti o ba jeun se ko ni pariwo se o di wala ebi wa n pa wa wa le joyi alquran that's quran 2:155 wa na ke seminal am walin in to wa ni je owo te ni ini jo wulo fun ma run owo mo yin lo mi ni jo wulo fun to ba lo lo se yan le bota ni ko lo n fe ra moto ni wo to wa nu inu ile o le ran kekan owo yi o ni wulo fun be ba ti so pe lo lo wala anfusin emi go ni wulo fun mo e ni gbadun ini ro mu wa samaratin olodum wa de be un yin tun wa de bi nkan oko yin olodum de be fun tori pe ti COVID-19 ba lo tan ibi ta n lo nu o ibi ta pada sinu o ti COVID-19 ba lo tan o n de ni o anabi muhammad sallallahu alaihi wasallam o ni kan meji nbe ti nkan mejeji be ba safeku re e ti se olohun e ti ti sumo olohun ba akama kala rasulullah sallallahu alaihi wasallam ninu egbe wa muslim sheikh muslim lo gba wa o ni aziyatu wal faragu nimatani awon dara meji kan be ti kan ba le sonu abi me ba le sonu e ti daran e ti para sodo olohun ba aziyatu ke yo ni alaafia to ba ti pe e la alaafia mo e n paduwo pe aisan de ijakale arun de wahala de e ti se olohun wal faragu ati bibi abukada e ro n jeje bo se ke jeun e lo bi to e ke lo eni na wu e le se eni masala si e le lo han ni mata oni dara meji ni to ba le sonu e ti daran oni wahala ti denu iya wa nene aisha radiyallahu ta'ala anha iya wa ni sa'alatu rasulullahi sallallahu alaihi wasallam anta uni
فخبرني أنه عذاب يبعثه الله على من يشاء وأن الله جعله رحمة للمؤمنين لذا من أدن يقعون طعون فيمكث في بلده صابرا مكتذبا يعلم أنه لا ينصبه إلا ما كتب الله له إلا كان له مثل أجر شهيد صلى الله عليه وسلم. I ask the messenger of Allah sallallahu alaihi wasallam, may the peace and blessings of Almighty Allah be upon him, about the plague, that is the epidemic. And he said, the punishment which Allah sent upon whoever he wills, subhanallah, but Allah has made it a mercy to the believers. Anyone who remains in a town which is plagued with an epidemic, remaining patient and anticipating Allah's reward, while firmly believing that nothing will befall him other than what Allah has preordained for him, then he will receive a reward of matter. Sallallahu alaihi wasallam. Egbon ti awa Aisha so ni. O le dan pe ni plague, that is the epidemic. Ajakale arun la npe be. O ti sele saaju ko se ni isin ni COVID-19 se bere. Awon kan ti koko sele ta mo ko won. The coronavirus. Awon wahala ye ti koko saaju lataye awon anabi ni. O ti sele anabi Muhammad Aisha ni won gbe gba wa iwa lato da anabi Muhammad sallallahu alaihi wasallam. O ni dan pe laje kale arun Olorun mo fi ranse si gbogbo eni to ba fe ni to ba ti se nti o da pelu re sa wa se nti o da ese lele na ese wa ti poju andoko andali anzesina angbe wiri akirun a se dada afa ge wa la anti baye loju je Olorun wa ni ti wa la iba ti poju te ba gbo in wa de wahala sin o ni ti ba wa send e sin o e tun wa gbo nasu mi tun wa wa wi pe kilo ye ka se tete kale arun bade oni egba ke ko wa pe iza se mi to bi to oni bil aridi to ba gbo pe ajakale arun kan ti wa ninu ilu kan o fala tadkhulu wa do not go there wa isa wa qa bil aridi wa antu biya wa la takhruju minha ka go pe ajakale arun yen ba bo nibi to wa do not leave that land until the problem solved won so pe ka duro sinu le asadi sanu wa muhammad ne para tele oda ki wa ni awon ofin olohun gan ta wa te lojumole a ma ka fa asube din kokon sadua fun gbogbo awon ti arun na nda laamu oni solution ofin olohun ta te lojumole kini ta se ta fi pade olohun oba ni ti dara ta fi bo ninu wahala oni solution a nbo wa beun ofin olohun la nba bo apa ke ninu gbogbo awon ti won ti wa lugbadi asa kakiri orilede agbaye hey olohun atewo siwaju re anegba muhammad sallallahu alaihi wasallam oni ti wala iba ti de o ladu ate mo gba ni iwo na to ba wa mo ipe oba nigba gbonu olodun to ran mi si o mo ba mi wi kadu ate ni o gba an to ti wa nbe olodun de tu won le lagbara olodun oba olodun wala no usta wa yo wala gba won tin gba we fun olodun oba yo wala gba tin sallallahu alaihi wasallam muhammad sirran ni koko ati gbangba olodun gbogbo won tin wa ni po wa isan olodun ba tu won le iwo na wa dira re mo ti ma ndu mo fora be gbogbo won ti won ba ngbo yi ti won si je alaisan to je pe COVID-19 be lara won olohun o bi won ba se ngbo be na ba ba fun ani wosan ola bismillahir rahmanir rahim anabi muhammad sallallahu alaihi wasallam oni kama so be alla umma inni a'udhu bika min al barasi wa jununi wal juzami wa min sayyi min al asqami ma wi le kan si ko wi ma wi ni gbogbo igba ko si mo tora forijin o ri pe se la dua ti enu igba alla umma inni a'udhu bika min al barasi wa jununi wal juzami wa min sayyi min al asqami olo iwo lo ba to la nabi wa ayuba alayhi salatu wa salam nigba to wa ni gbo aisan gbogbo awon ti won wa ninu COVID-19 to je pe won ti lugbadi aisan olodun dakun ba la won olodun ba tu won le iwo to wu anabi ayuba san dakun ba wu won san iwo to wu gba won ti ara ni san dakun ba wu won san mo je karo ni won mo je kun be ni ra dodo re olodun dakun mo wu tese wa siju anu o wa ti e wa omo keke ti won ka Quran gbogbo awon ti won gba we fun gbogbo awon arugbo ti won se ti e gbogbo awon ti an lowo lowo ti won pe ti ti e na vin se gbogbo awon ti won ri se to pe ti e na vin se an kan eso lugbo we to bayi nisin sola pe animals awon foundation SAF owo ti won ola ti won ipo ti won agbara ti won ni ni won fi propagate Islam through this
Olorun wo la gbugbu awon eleyi na dakun gbugbu awon taisan se Olorun ba tun won le awon ti aisan wa se Olorun ba faisan se won awon ti an ti ku Olorun ba foriji won so la pe animals awon foundation Olorun ni jo wo Olorun ni jo daru omo ba bo yin la se Olorun ba ba kun yin lowo eleyi ete ko tun ma lo siwaju si gbugbu awon ti won wa je behind the camera awon ti won produce awon ti won duro ti Alhaji Abdullah Hafiz Balogun Gboru kari gbugbu awon ti won duro ti wa Al Qudus gbugbu awon ti won duro ti eto yi ti won fi je kokori sese Olorun dakun ba du teni kokan gbo yin cameramans gbo yin editors gbugbu eyin ti e sin follow wa ni Facebook ni Twitter ni Instagram ati YouTube wa te ma lu wa lo gbo enu Olorun ama riri n te se jazakumullah khairan Olorun gba du enu kokan yin Malam Habibullah Ibrahim Balogun afa je agba loko mi masalam wa illa laqa.